lórí ọ̀rọ̀ wọ́n rí ìyá mi Àjàyí bẹ́ẹ̀ bá ń bẹ̀ lókun ẹ̀rọ wọ́n rí ogún tó lọ ìyá mi Àjàyí bẹ́ẹ̀ bá ń bẹ̀ lókun ẹ̀rọ wọ́n rí o ìyá mi Àjàyí bẹ́ẹ̀ bá ń bẹ̀ lọ́sẹ̀ ẹ̀rọ wọ́n rí ogún tó lọ ẹ dákun ẹgbà mi ogún ti yá o ìyá mi Àjàyí ẹ máa rọ̀ wá ní gbèdégbèjọ ẹ̀yin dà. Àṣẹ ti gùn, ó ti jagun Àjàyè. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ káàbọ̀, ẹ kú rè, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ bí oníṣẹ́ iná, ẹ lọ bá ń jẹ́ bí oníṣẹ́ òòrùn. Èmi Olúmọ̀kò, èmi Jágilẹ́gbò sóògùn, èmi lọ gbámú lábàá pàkó, èmi dáńdágìrì, èmi dágìrìdá. Èmi tí mo gbà mú lẹ́sìn mo ń dẹ́rù bára mi bìbá sínú ilé ẹ̀rú gbà mí èèyàn. Ẹ lọ jagun ní ẹ̀wọ̀n lọ́hùn. Bọ́ bá bí yín lè pé ta lọ́rọ̀ yín. Ẹ má dá wọn lóhùn o. Ẹ kó wọn lẹ́rú kẹ́ ẹ kó wọn lẹ́rù. Ẹ ní sinmi. Ẹ pa wọ́n. Ẹ dì í mọ́lẹ̀. Bí n bá dé, kí n wá kẹ́rù, kí n wá kẹ́rù. Ẹ káre. Laka. Àkàtàkìtì. Àìléwu lọ́sàn-án gan. Èmi mọ̀ tẹ́lẹ̀ pé a kì í torí gbígbó ká pajá. A lè torí kíkàn ká pàgbò. Èèyàn ò sì ní torí wèrèwèrè kọ́lọ̀ ń fẹ́ lọ pòbúkọ oríṣà. Béèyàn bá torí wèrèwèrè tó bá pòrúkọ, ó fẹ́ kúkú ẹ̀ sínú. Ikú ìyá ni ó kú. Yóò jẹyàn rẹ̀ ń ṣu. Ogun tó lọ́jà yìí, ogun ń bà mí lẹ́rù o. Àwọn baba ńlá baba mi ti lọ jarú ogun báyìí rí. Baba mi lágbòdo, wọ́n ti lọ jagun bẹ́ẹ̀ wọ́n á sì ṣẹ́gun. Bó ló ṣe ṣe ọ̀nà wo ló gbé gbà kò yé mi mọ́ o. Ọ̀kàrẹ̀ Laka. Mọ̀já yé. Bí n bá gbọ́ òye dáadáa, ọláwọn baba ńlá rẹ̀ ti lọ jagun. Wọ́n lọ ni wọ́n á padà. Ṣùgbọ́n èmi Àkàtàkìtì mo lọ mo sì jagun mo ṣẹ́gun. Ṣé mọ́tàn ọ́? Èmi kọ́. Ọgbọ́n àtinúdá àwọn baba ńlá baba mi mo lò. Sáwò. Kí tinú máa gbé tinú, kí tìta máa gbé tìta. Ogun rẹ o Laka. Mọ̀já yé o. Ogun rẹ abẹnú gọ̀ngọ̀. Àgbẹ̀ tí gbére pàdé olókun mọ́ gbére pàdé olókun mọ́ àlùkò tí gbére pàdé ọlọ́sà mọ́ gbére pàdé ọlọ́sà mọ́. Súré tètè lọ gbóríṣà kejì wá. Ìkejì yóò ẹ̀yin dà. Káàbọ̀ kúrè ọ̀kàrì ọkùnrin kan òbí lẹ́jọ́ láàrò takọtabo ẹ̀kàrì
àwọn òṣàtẹ́mi ń sìnù lápánkádà àwọn òṣàtẹ́mi ń sìnù. ẹ káàrí láka pàtàkì tí láka àwọn tó ń ránṣẹ́ rè àwọn nù. ó yẹ kọ́ ní ìpanudé rí pé mo lánàá lẹ̀. ọkàn rí pé mi ò kẹrù wọn kẹrù bọ̀ lábẹ́ ogun ni kìí ṣèmi ni mò ń jagun o àwọn tí ń jagun nù Akẹ́yìndé gbẹ̀gbọ́n lèmi. ṣùgbọ́n gbógun bá ti dídú tó ti jagun lẹ́sẹ̀gun bẹ́ẹ̀ mi bá wọlé wọn kàn kẹrù ni ẹ ti lọ jagun fún mi lórí ìdílé ọlọ́pàá. ọ̀kàrẹ̀. bá má dùn kíní wọn dà kíní wọn dà náà. kíni. ọ̀gbìnlẹ̀ tó tá a rí nǹkan. tí ẹ kọ́ ọ̀hún. Láka wọ́n sì yọnu èmi Láka Takítì Akẹ́yìndé gbẹ̀gbọ́n èmi lọ gbámọ lábàá pàpọ̀ èmi dáńdágìrì èmi dágìrì dá èmi tí mo wà nínú ilé tí mo ń dẹ́rù bara mi bí n bá sínú ilé ẹ̀rù ń bà àwọn èèyàn. Láka. àjọba mú. tèmi lélẹ́yìí kí n fún ọ n ó ṣe tiẹ̀ fún ọ ni. wọ́n kọ́ mi dídá fámọ́mọ́ fádá wọ́n ti tẹ̀ mí dídò odù mo modù dà èyí tó burú jù níbẹ̀ wọ́n kọ́ mi mo mọ̀ ọ́n ṣe kòtò jíjìn n ó fi díẹ̀ hàn. àwa náà ní tí wọn mọ̀lẹ́bí wa o mo kàn ní ibi yọlá fún wa náà. àwọn àwọlé náà jáde ní káwọlé. ọ̀kàrẹ̀ Àkàtàkìtì ọ̀rẹ́ mi. mo ń gbọ́. bàbá ntẹ́mi kàn fẹ́ kó yẹ yín ni pé lórí ẹ̀rọ mọ́rọ̀ mo wá fún ó dẹnu fọkọ mi ó lóun fẹ́ fẹ́ mi mo sì ti gbà fún ntẹ́mi kàn fẹ́ wá sọ fún yín ni pé kò gbọ́dọ̀ dẹnu fẹ́ kọ́ ẹlòmíì o tó bá dẹnu fẹ́ kọ́ ẹlòmíì tí mọ́lọ́mú bá dán wò yóò dán tán ni o tó bá dẹnu fẹ́ kọ́ ẹlòmíì á fi ṣe kàkà kíkú mọ́jẹ ṣèṣe àwàdànù láìsí. rábí kọ́ ló polúkọ rẹ má ṣe bẹ́ẹ̀ ń bá a sọ̀rọ̀. ṣé o gbọ́. ọjà jẹ́ bẹ́ẹ̀ ni kò ní rí bẹ́ẹ̀. ṣé kò fẹ́ kó yẹ yín ni mo ti gbọ́. ọdẹ àbọ̀ bàbá. rábí. a máa fi ọmọ mi ṣàwàdà nítorí Ọlọ́run kàkà kékeré má jẹ̀ ṣáà fi ṣàwàdà dákun kò ní rí bẹ́ẹ̀ tó gbọ́. má lọ mọ́. èwo lèyí ó sá ọsọgọjì yẹn èwo lèyí ó sá ọsọgọjì yẹn ewu jù àtẹwọgbọrẹ kéwèkéwè mọmọ kó àléwé lọ èèmọ lè yí ọ gbogbo aráàlú wa Àríkẹ́ ìyá yìí ni ó ti gbé Àríkẹ́ lọ ẹ má wò mí ràn mo ní ìwà ẹ̀yà sí báyìí ibi ni ti ń bọ̀ ìyá Àríkẹ́ ò gbọ́ yìí ìyá Àríkẹ́ ò gbọ́ o. Àríkẹ́ nǹkan ti sí ọ. nǹkan ò ṣe mí. òòsà òkè òní jẹ́ rí nǹkan ò ṣe mí. Àríkẹ́ bolọ́ràn sójú mi kò rọ́bà ní jìfì gbé ìjì ti gbé ẹ̀. dání ìjì ti gbé ẹ̀. Àríkẹ́ irọ́ aládùúgbò ìgbà mi o. bí mo ti lálàá ń gẹ lẹ́nu bàbá Àríkẹ́ ẹ̀rù bà mí àyà mi já. ìjì kẹ ìjì gbárìkẹ́. bẹ́ẹ̀ ni o lójú àlá mi. ìjì gbárìkẹ́ kẹ ìyá Àríkẹ́ bọ́bọ̀ bá wá rí báyìí a kò ní ìpìlẹ̀ làrá sùn. bẹ́ẹ̀ ni. ó mọ wọn máa ṣe iṣẹ́ máa jáde sí i ká fi tọ́ wọn àgbà létí kọ́fọ̀nà wọn wà torí ìjì kò jẹ́ gbé wà lọ́mọ lọ. kò séwu ọ̀ràn o kò séwu ọ̀ràn o bàbá Àríkẹ́ ẹ̀rù bà mí o ẹ̀rù bà mí o. ìjì kò jẹ́ gbé wà lọ́mọ. àṣẹ o àṣẹ o. bàbá Àríkẹ́ ìyá yín ló wà. ibi mo wà. kó sì mọ̀ pa níbí lọ. ṣé wọ́n ti ṣetán lẹ́sẹ̀. àròjọ musolókun èmi ti ṣetán. mo ti ṣetán. mọ̀ ń bọ̀. ìyá Àríkẹ́. ẹ mọ̀ pẹ́ o ẹ mọ̀ pẹ́ o. mo lọ mọ bàbá ọkọ ńgbà ẹ̀gbọ́n yín ti kú ẹ dákun ta ni ọmọ mójútó mi ẹ̀yin náà rí mọlọmọ ọmọkùnrin
tó ga tó ṣe rùmúrùmú ó sì pọ́n ó mọ́ lẹ́wà. dákun sọ́ọ̀ lọ sọ gbogbo ẹnu yìí níwọ̀ tó o ti bí tán tó o ti rà tán sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ó dà bóyá o ti gbàgbé pé kí ni níwádìí oyè o sórí bàbá kú ni o. bàbá kú bàbá kú ní ìdílé wa a máa ń súpó o mo sì lọ ṣèwádìí èmi ló kàn tí wọ́n súpó rẹ fúdìí èyí mi ò fẹ́ gbọ́ pò ń jà tó yẹ ẹnìkan kan mọ́ ọtí gbọ́. kéde. bàbá ọkọ mi lápò ìlú náà sọyọ yín lẹ́nu ni. àwọn ta ni. àwọn tó pọ̀ ni àbí kàn sí yín ni ẹ̀sùn ta ni ló gbó. èmi ni. tí ẹ̀ dúró ná ètò ń lo ọ́ fún ọ bí wọ́n rè ọ́ sùn mi dákun yìí. ọfẹ wọ ọmọ ọmọ rẹ o ọmọ rẹ o. kàyẹ yín ó sùn èmi ló po dákun o dúró o ọ̀ ń fi ara rẹ wé mọ́ lọ́mọ́ bàbá ọkọ mi kan sí yín ọ̀ ń fi ara rẹ wé mọ́ lọ́mọ́ mọ́ lọ́mọ́ ọmọ tó pọ́n tó ṣe ròdòròdò ìbọ̀ yìí torí bí ẹran orí rẹ̀ sí ká yí ọ lórí ìbú. àjíún lẹ́bi náà ọlọ́pọ̀lọ́ lọ́jẹ́ adéka rọ́jú dákọ̀ ọ̀bùn yẹn náà fẹ́ mọ́ dákọ̀ rẹ̀ kí gbóyún lọ ọ̀gbọ̀n wa bá mi pàdé nílé onírúurú àlọ́ ọlọ́pọ̀lọ́ lọ́pọ̀. bàbá ìkẹ́ bó wà ní báyìí. o èsì ń máa ṣe o mo ti ń lọ ọ̀dọ̀ ìyá mi báyìí aláìmo láyẹn bá mi lẹ́rù n kò lè dúró lórí ẹ̀ aláyẹn já mi láyà tó pọ̀ kò sí ń máa ṣe àfi kí n dọ́dọ̀ ìyá mi orí pé mo ti dẹrù mo lè dẹrù ilé ẹ̀sẹ̀ ń kò níbi kan yìí mo fẹ́ gbà ọ̀dọ̀ ìyá mi rè mo ń lọ ìwọ náà tí n bá ti kò ní má dúró o kí ṣe kí ìwọ náà tètè ya bẹ́sẹ̀ sọ̀rọ̀ o má dúró o a kò ní ká burú o. ó dáa òòsà òkè ó bá ń sìn á rò ojútùú rẹ̀ láṣẹ Elédùmarè. ṣé o ṣe máa mú nǹkan nínú ilé ni. ẹni ẹ máa lọ. má dúró ńlé o. ẹ máa lọ. ó dàbọ̀ o. ẹ máa lọ. òòsà òkè máa ṣàánú mi wọ́n máa jẹ́ ń jẹ̀bi lórí ọmọ wọ́n jẹ́ ń gbèrè ìtìjú o. sórí pé ọ̀dàlẹ̀ ni ó sọ pé káàdì. eléyìí búsì ni wọ̀ yìí. eléyìí burúkú ló bá mi jù má lọ mọ́. eléyìí búsì má lọ mọ́ tèmi má lọ mọ́ tèmi. kíni o ní kíni àná ni má lọ mọ́ tèmi ní gbèsè tiẹ̀. o tó. mọ́ mi ẹ̀jẹ̀ yìí náà ló kù. mo pa kọ́ bá mi jù má lọ mọ́. ọ̀tọ̀ ìyá ọmọ yìí. ìyá wa ẹ̀jẹ̀ náà ọ̀tọ̀ tèmi. ìyá wa ọ̀tọ̀ yóò dà fún yẹn dà wọ́n tó ẹ̀dùn ayé rẹ̀. ìyá wa àyè ọ̀tọ̀ yìí ni má lọ mọ́ tèmi. ìbẹ́lẹ́rì ibú ọ̀rọ̀ yìí ọ̀yẹ́ ìjọ yìí ìwà ta ni. mo jọ láyà wa ní kíni ọmọ tó rẹ̀ mi ní bọ́ sọ̀rọ̀. èmi ló ṣe òtúkà tó ṣe fún mi. ọ̀tọ̀ má bínú. ipa sojú yín sìn. eléyìí ibú olè olórí ibú olóko ọ̀sìn. òtúkà tó gbọ́dọ̀ mo fi ọ̀sìn. òtúkà tó fi ọ̀sìn. iná ó fẹ́ òtúkà tó fi ọ̀sìn. kíni. ẹ sóríire. bẹ́ẹ̀ ni wọ́n bá sọ̀rọ̀ ẹ sì tún jà àgbàlagbà ní bá yín sọ̀rọ̀ yìí ẹ̀yin arẹwà méjì ẹ sì ń jà ìjà ọ̀dà o. ẹ̀yin ìyá wa ẹ dákun ẹ bá wa ní fọ́ra rìn wọn ẹ mọ̀ lọ́mọ jẹ́ àwọn ọlọ́ntì à. Elédùà àti bá yín yanjú ẹ. àṣẹ o ẹ ṣe o. Elédùà bá yín yanjú ẹ. àṣẹ o. kó sì lọ lórí ibú. ẹ̀gbọ́rí rẹ̀ yá ojú ló fi rí. lórí ibúlẹ̀ yìí méjèèjì. ẹ̀yin ọmọ yìí ọ̀rọ̀ yàtọ̀ fọmọ tó pọ̀ bí ọ̀sán. ẹ wá wúlò ẹ wá ń jà sórí mọ́lọ́mọ́ ló kí yín yìí ọkọjá lọ ńgbà tí orí ti yín ró ẹ ńlá ńlá sí ara yín. ìyá wa ẹ sáré bó ṣe ń wò mí bó sì ṣe ń fún mi lọ́wọ́ bí ṣe wá pàdé rẹ̀ mi tí mo ti ń pàdé rẹ̀ ní òun fún mi. irọ́ ni ìyá wa bí ṣe lọ pàdé ìdísàlẹ̀ odò oníṣẹ́ ṣẹ́jú sí mi. ọmọ yẹn orú ilé ọ̀rọ̀ rẹ ti yé mi sọbi tọ́wọ́ rẹ wá yé mi dé ẹ ọ̀yẹ́ kọjú olórí ìrì ọmọ ni mọ̀ yẹ lórí ibú ọmọ. eléri ibú ni ìyá wa ẹ̀ lè mọ̀ eléri ibú ni láàrin ìgbà tí ẹ. ọmọ ọkùnrin àbáyọ àìgbọ́tọ̀ olórí ibú yìí. wàá gbà ó tó eléri ibú. àní onísùúrù sọ́ọ̀rì.
Àjíkẹ́ tí wàá lọ látàárọ̀. ló tẹ jókòó lẹ́nu ọ̀nà. ìjókòó díẹ̀ náà ni bí ń pa mí nì bọ́ọ̀sì bá wà ní ti ń jẹ. ebi ń pa yín bàbá mi. tọ ń bọ̀. ṣé o gbé sínú ilé tẹ́lẹ̀ ni. bàbá mú. Àjíkẹ́ ṣebí nǹkan kan mo sọ fún ọ inú ibi ń pa mí. ṣebí ká ti jẹun ní bá mi. mò ń bọ̀. má pẹ́ o má pẹ́ o náà wọlé títọ́ ìdè náà wọlé àlá ọ́ dì láyọ̀. ẹ dákun ohun tá a jẹ làwọn ẹ má jẹ ìpàdé tí ó jẹ mí ẹ dákun. bẹ́ẹ̀ni sọ́run o ti ń ṣe tipẹ́ ọwọ́ pálábẹ́ ṣégi lónìí. lọ́jọ́ tó wọ́n sojú wòkòwòkò ó lè burúkú olójú wòkòwò ó ṣe mí bí kí fọ́ọ̀gì mọ orí rẹ̀. ẹ má wulẹ̀ fọ́ọ̀gì mọ̀ ní tèmi àtẹ̀gbọ́n mi ó ṣe á ti mọ̀. bẹ́ẹ̀ ni mo ti mọ̀ ilé ọba ni mo mú ẹ lọ ẹ̀rọ kúkún ni. Àgbẹ̀kẹ́ ilé yóò ó ti gbà yín ó ti gbà. arákẹ́mi gbogbo kọ̀kọ́ mi àtọ́ mi wọ́n ti jí kátà. ó lè. mo ti pààyàn. ni ó ṣèwọ ni o kí ló á sí ó tó dá mi dúró kalẹ̀ bẹ́ẹ̀ látàárọ̀. o kò ní bínú ni ẹbí ìyá mi ló sáré rán mi ńṣẹ́ kí n tó mọ ọmọ àwọn bàbá mi wò. bàbá mi dákun má bínú sí a ìdí kan àti ìdí kejì ló dáa dúró látàárọ̀ àbá ti dọ́dọ̀ rẹ má bínú dákun. arákùnrin tí èèmọ̀ tiẹ̀ fẹ́ gbẹ́ ìgbọ́ tẹ́lẹ̀ bí mo ṣe rí yín báyìí ní ìsìn ó ti hàn pé iṣẹ́ tá a fẹ́ gbé fún yín ètò títò. mo dà bó wàá lè tò. bàbá mi atọ́ba tẹ́lẹ̀ ní à táwọn ẹni bá ti ń sin àlọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí à á ṣètò fún yóò sì kẹ́lẹ́ra lẹ́sẹ̀kẹsẹ̀. ẹ fọkàn balẹ̀ iṣẹ́ yín ti di ṣíṣe. Silent ń bá mi sọ̀rọ̀ gan-an. olówó pọ̀rọ̀ fún mi. olówó pọ̀rọ̀ kú. wọ́n ní gbé fún yín. o ṣeun kí ni mẹ́mẹ́. owó náà ní gbé fún yín. owó ló tún fi ránṣẹ́ dákun má bá ń ṣàdúrà fún ọ pé ọlọ́run máa gbàdúrà rẹ o. àṣẹ bàbá. ojú ò ní ti o. àṣẹ. bàbá yìí díṣẹ́ mi fún ọ. àṣẹ o ṣe pọ̀. má lọ mọ́. má lọ mọ́. bá mi. bá mi. má lọ mọ́. ṣé o sì. ẹni àwọn wí tún ṣe bẹ́ẹ̀ o gbà. kí lélẹ̀. ìyàwó kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ajé o bá mi owó ní bẹ́ẹ̀ nu kínní. mo mọ̀ pé ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ọmọ ti ṣàlàyé fún mi tí ó rẹ́ni tó ṣe léèrè fún wa bá ń ṣàdúrà fún. bá mi ẹni tó ń ṣe léyìí owó ò ní tán lọ́wọ́ ẹ̀. àṣẹ. òkè ni ó máa lọ. àṣẹ àṣẹ. bọ́ ilé ikú ọ̀bá mi. kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bó ṣe ń ṣe gbogbo gbàdúrà elódò máa fún un ní máa bò láṣẹ. àṣẹ àṣẹ. ojú ò ní tì. àṣẹ bá. bẹ́ẹ̀ bí n tó sọ òkè náà náwó ọmọ àlọ́kọ̀ ní lọ́lẹ̀. àṣẹ. ẹgbẹ́ lójúwa. n tí ó gbà lérò tó fi ń ṣe ọlọ́run mú lọ́lẹ́ àṣẹ. ọlọ́run mú lọ́lẹ́ àṣẹ.
Ìyá Àríkẹ́. Ìyá Àríkẹ́. Láti ìgbà yìí mo ti dé látàtàrọ yìí mo ti ń béèrè Àríkẹ́. Òpó wọn níṣẹ́ ṣé kò jẹ́ ìdí ìtòdé ni? Ní Àríkẹ́ ń bọ̀. Àríkẹ́ ń bọ̀ Àríkẹ́ ń bọ̀. Látàrọ yìí mo ti dé. Èyí ṣe wákàtí 5 lẹ́sẹ̀yìn. Ó ti lé wákàtí 5. Níbi sọ wọn ìtó yẹn. Bàbá Àríkẹ́ ń bọ̀. Àríkẹ́ ń bọ̀ Àríkẹ́ ń bọ̀ ẹ gbà mí kó o pa ń wí. Ó ti lé ní wákàtí 5 yìí mo ti dé. Òpó wọn ń ṣẹ́ ni. Ó dẹ̀ ń bọ̀ ó ń bọ̀. Níbo sọ wọn ìtó yẹn. Bàbá Àríkẹ́. Àríkẹ́ ti lọ ilé ọkọ rẹ̀. Mo bó ìṣúná. Nígbà yẹn kì í ṣe pé nǹkan mi ń ṣe. Ṣé bọ́mọ ṣe ń lọ ilé ọkọ rẹ̀ yẹn? Mo lọ ọ̀dọ̀ ya mi máa dé òpá Àríkẹ́ lọ ilé ọkọ. Gbọ́ bóyá sọ ìwọ náà sọ jábátí Àríkẹ́ lọ ilé ọkọ rẹ̀. Àríkẹ́ ti lọ́kọ. Àríkẹ́ ṣe kí ni? Àríkẹ́ ti lọ́kọ. Báyìí sá Àríkẹ́ ṣe máa nọkọ ìgbà yìí mo wà láyé yìí kò kù. Ṣọ́ máa ń fọ ọkọ̀ lẹ́yìn èèyàn ni. Ṣá àtijọ́ sọ kí n tó lọ ni àbí mo ti mọ́kọ Àríkẹ́ kí n tó sì pé mo lọ́dọ̀ ya mi. Ẹbí wọn náà ló ní ń jáde sọ̀rọ̀ ara mi. Mo sì jáde sọ̀rọ̀ ara mi. Tí bá wá pé kò jáde sọ̀rọ̀ ara ẹ tó bá wá jáde tó pé nǹkan tó dẹ́kan rí yẹn ṣé bí n ṣò máa ní sùúrù kí n dé látọ̀dọ̀ ya mi kí n dé ná. Bàbá Àríkẹ́ àjọ bí ọmọ yìí ni. Kí ló dé? Àjọ bí ni. N kò mọ̀ pé ń gbò tí ń ṣògbóyún wá láti lè yìn. Èyí ṣọ̀dẹ̀ yóò ti nóyún rè. Àjọ bá Àríkẹ́ ni. So ìwọ nìkan ló rá láṣẹ lórí Àríkẹ́. Ìwọ nìkan ló máa pàṣẹ lórí ẹ̀. Bàbá Àríkẹ́ ìwọ náà ló ní kí n fọkàn kéèjì. Àbọ̀dé ibi tí mo lọ ó ní k'Àríkẹ́ ó lọ́kọ. Àríkẹ́ ti wà lọ́dọ̀ Jágilégbò. Ẹ gbà mí torí Ọlọ́run àbíkọ́ ọmọbìnrin ìwí ọ̀rọ̀ yóò rí ìdẹ́ bí mi nínú kò dẹ̀ fẹ́ bínú sí ẹ o. Báyìí tó ṣe máa ń fọpọ́n lọ́kọ̀ lẹ́yìn mi. Ó dà tó o bá fẹ́ gbọ́ tó o fẹ́ gbọ́. Ibi èmi náà lọ mo gbọ́ rè jẹ́ kí n tètè fi nọ́kọ̀ lọ́hùn-ún. Bàbá ọmọ ló ṣàná mọ́. Ibi iṣẹ́ tó rán mi mo jẹ́. Iṣẹ́ tí mò ń rán ẹ̀hún náà rí o jẹ́. Iṣẹ́ tèmi náà lọ sọ́dọ̀ ya mi wọ́n pé kó rí tètè nọkọ́. Wọ́n rí fún mi lè pé kó tètè nọkọ́. Òun náà ló jẹ́ kí n fi nọkọ́ lọ́hùn. Èmi náà ni mo dẹ̀ bá Àríkẹ́. Èmi rè mo náṣẹ́ lórí ẹ̀. Mo pé kí n délé kí n sọ fún ẹ̀ ní òun rè mo ṣe ń bèrè lára tààrọ̀. Ó dẹ̀ rí mi pé ó ti fi nọkọ́ báyìí sọ ṣe máa fọmọ mi nọkọ́ lẹ́yìn mi. Ọkàn pòkè òkúlé òkúre ṣé bí bó ṣe l'Àríkẹ́ lèmi náà l'Àríkẹ́. Ṣé wọ́n ìwé kan ló wá náṣẹ́ lórí ẹ̀ ní kò lè dá fún Àríkẹ́ lọ́kọ̀. Ọmọ tó rí tó ń fi lọ́kọ ṣé bọ́dọ̀ mi l'Àríkẹ́ wà. Ṣé bí torí Àríkẹ́ náà rí mo ṣe lọ́dọ̀ ya mi. Tí bá dé wà gbọ́n kankan lórí ọmọ mi lọ́hùn ṣé n kò ní tètè ṣe ni. Bàbá mi o. Àríkẹ́ báyìí sí ẹ̀kújọ́ mẹ́ta mo ti ń béèrè lọ́wọ́ ìyá rẹ̀ látàárọ̀. Ìyá mi. Àríkẹ́ ọkọ mi. Èmi ló dé. Èsì kankan jàre èsì kankan. Kí ló tójú yín fi kọ́ ẹ lọ́wọ́? Bàbá rẹ ò mọ̀ ọ̀sán ni ojú. Máma sọ gbé lójú ọmọ mi Àríkẹ́ má ní ìṣòro ń bọ̀ jàre. Èsì mo máa ṣe sí ẹni yóò pa Àríkẹ́ máa fẹ́yìn èyí lè fẹ́ o. Ó ti nọ́kọ lọ́dọ̀ ìyá mi lọ́hùn. Ọmọkùnrin mo rí yẹn dá. Ilé ọkọ ìṣó wà. Má bàbá mi sọ wí ẹ̀ pé ilé ọkọ ìṣó wà. Iṣu ìyọ̀kọ́ wádà. Iṣu yóò fún wọn mi gbà mo dé dà. Àríkẹ́ kò ìnàkọ́ o. Tó bá jẹ́ pé nǹkan kan wo gbà lọ́dọ̀ wọn lọ́hùn kó tètè yáda padà. Èyí nà kọ́ o. Wọ́n bẹ́ẹ̀ kọ́ ààrẹ máa kọ̀. Bó bá yẹ pé ṣàjọ bíi wà fún pàfà Àríkẹ́ lọ́kọ̀ lẹ́yìn mi. Ó dà mo ti gbọ́. Wàá máa bẹ́ẹ̀ pò. Jágilégbò ṣoògùn. Ọkùnrin ló ń ké sí i. Tó bá wá dí gágá tó dí gàgà tógun bá lọ gbẹ̀yìn wọlé kọ́ tó bá sí ilé kọ́ kí ni kí n náwó mú gan-an. Bó bá di gágá tó di gágá tógun bá lọ tẹ̀yìn bọ́lé èèwọ̀ òrìṣà àtògùn ní gbénú ògùn ogun ò ní gbẹ̀yìn wọlé kọ́ wọlé jagunjagun káti ẹ̀ wá ló padà rí bẹ́ẹ̀ sórí gbogbo tí bẹ́ẹ̀ náà ní ògùn ni kò sí nǹkan ọ̀nàwọ́ sí tọ̀ ọ̀nàwọ́ sí ṣùgbọ́n tó dé ládéjù tó dé pàpà ń bá rí ibẹ̀ ó rè é. ìjì ńlọ ọlọ́padà ikú ni tí sọ̀rí àrùn abẹ́rẹ́ tí ò mójú ẹni kọlà ìjì ńlọ ọlọ́padà àwọn kẹ òbí iná jò láàrò ikú tí sọ̀rí àrùn kódà abẹ ni wọ́n mójú ẹni kọlà mọ̀ràn sí mi o kò mọ nǹkan kan bó o ṣe wà yìí tó o bá lẹ́mọ́lẹ̀ gbà yóò di bẹ́ta ṣùgbọ́n bí o bá rán sí ní ọ̀jẹ̀ wọ́n gbìyànjú àti rán sí ẹnì kankan torí pé ẹni tá a bá rán sí ní ó jíṣẹ́ fún kọ́ wa ṣọ́ra dáadáa ọgbọ́n mọ́ débẹ̀ o mọ́ débẹ̀ o torí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ wọ́n ni mo ṣe fi rí nǹkan náà
ọgbọ́n ọ̀gá baálé ní kinní yìí. kinní yìí kọ́ ọkọjá kinní yìí ọ sọ pé kinní ń kinní ń re oògùn rí abẹ́nú gọ̀ǹgọ̀ ọkọjá bẹ́ẹ̀ o wọ́n pè kinní yìí mọ́ kinní ń ni ọkọjá báwọn ọkà káàbọ̀ ọ̀rọ̀ tó lọ́ọ́ fẹ́ sọ fún mi mo fẹ́ gbọ́. mo tí mo torí ẹ̀ wà bí àti sọnù ilé ṣẹlẹ̀ yìí tẹ́ jẹ́ ayé kanjú báyìí ẹ gbọ́dọ̀ máa fi ilé nílé o torí pé ọ̀tá pọ̀ lẹ́yìn àwọn ọ̀tá pọ̀ bàbá olúmọkò nínú ìlú wa yìí gbogbo yẹn mọ̀ pé dagundagun ní alágbára jẹ ní ẹ ṣọ́ra fóbìnrin ẹ ṣọ́ra fóbìnrin obìnrin kò ní mú yín obìnrin mímí náà ọwọ́ tó kẹ̀lé bá gbé ara ẹ̀ ló máa fi nà. tí n bá gbọ́ yé dáadáa n tó ń gbìyànjú àti sọ fún mi ni pé bí kú ilé ọba pa ni. torí ò ní pa ni mo sì ń gbẹ́rẹ́ pàkọ́ ni mi ò fẹ́ sọ ṣàkàrà gbẹ́rẹ́ pàkọ́ ni mo sì ń. kí n ṣọ́ra fóbìnrin. ẹ ṣọ́ra torí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ayé kọjú báyìí obìnrin. ṣùgbọ́n ṣé ń bí ọ́ léèrè kinní kan ṣé kì í ṣe pé bóyá o fẹ́ gbẹ̀yìn ìgbérù mi bóyá obìnrin kan ti rán ọ sí mi. tí n bá dọrú ẹ wò ṣé báwọn òòṣà rè òòṣà abẹnú gọ̀ǹgọ̀ bí bá dá yìí ẹni bá ti dà yìí. irọ́ sọ pé tó o bá dà mí kí gbé owó lóko kọ́ para lé kájà ó jẹ́ kó pèrò ọ̀nà. ajá tó ń jẹ́jì inú igbó nìyẹn tí bá da bàbá wa. tí ẹ mọ̀ pé ó lè dà mí ṣùgbọ́n tó o bá dà mí àṣẹnu ọ̀ká ẹnu ọ̀ká mi gbé àṣẹnu èrè ẹnu èrè lọ wà ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ ẹgbẹ́ ọ̀ dàṣẹ. ṣé ẹ rí eégún bá fi ṣọ báyìí mo ti ẹ̀ mọ̀ kó o lè dà mí. mo sọ̀rọ̀ eégún o. Òdòdì. ọ̀kàrẹ̀ mójútólé mò ń bọ̀. ẹ ṣàṣọra ṣe gbọ́ èdè wo ló kó para lé. láká náà ni mo jẹ. èmi ò mọ bí láká ni bí làkàlàkà ni kò yé mi n ò sí nlé wọn lọkọ mi wá bàríkẹ́ fún wọn. ẹ̀yin nìyá àríkẹ́ ìyá ìyàwó mi rèé ẹ wá gbójú ẹkùn wá ká mọ́lé ẹ̀kọ́jọ́ mẹ́ta o gbòǹgbòǹgbò ilé o. ìwọ àti tani ìyá ìyàwó rẹ n ò fọmọ fún ọ o tó ti yé ọ n ò fọmọ mi fún ọ. ọ̀dà ẹ má jà dààmú ara wa àríkẹ́ ìyàwó tèmi ni ohun tó dó bá sì ti dé báyìí kò tún rọrùn mọ́ ẹ lọ bá àríkẹ́ ńlé ohun tẹ bá bá lẹ́nu rẹ̀ padà kẹ́ wá sọ fún mi. padà alálò ńlá alátájá bá sì là inú ajá ní ilé. ìyá yìí ìyún tó bá jájá èèyàn lémi ẹ lọ bá àríkẹ́ ńlé ẹ bí léèrè bẹ́ẹ̀mi àti ẹ ṣe wà ohun tó bá wá sọ fún yín ẹ padà kẹ́ wá jíṣẹ́ fún mi. irọ́ lẹ́jọ́ pa àti ìwọ àtàríkẹ́ àti bàbá àríkẹ́. ẹ má fọwọ́ ara yín rán ọmọ yín sọ́run o. láká èmi mo bímọ mi ṣó ti yé ọmú àyà mi méjèèjì sí ń là àríkẹ́ mu ṣó ti yé ẹ̀yìn mi báyìí mi gbé pọ̀n ibi ó bá sì wù mí mo lè ràn n ò lè ràn lọ́dọ̀ rẹ̀ ọmọ mi ò fẹ́ ọ. sọ wá dákẹ́ ẹ̀sùn ràn sọ́run. n ò lè rán ọmọ mi sọ́run elédùà ò ní jẹ́ láká dẹ̀yìn lẹ́yìn ọmọ mi ò fẹ́ o kò fẹ́ ọ dẹ̀yìn lẹ́yìn rẹ̀ èmi mo bímọ mi o. ikú ló lóko ìpàdé dojú ọ̀nà yìí. ẹ máa wo yá yìí tí ẹ bá ṣe pé ẹ jẹ́ yàyàwó mi n bá ní dóògùn wò lára yín. ẹni mi wọ́n bá sọ̀rọ̀ báwo òní ló gbé gbùdù gàjà. ọ̀fẹ́ ráre
sọ́ọ̀fẹ́ ráre ọ̀fẹ́ kú bájá ṣe ń kú tó tògbóró ọ̀fẹ́ kú bágùn tán ṣe ń kú tó ti rọ̀rọ̀ nù ẹ̀ tani ọ̀gán. ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ro kúrò mi yọ fọjọ́ ọlọ́jọ́ lọ èmi mọ sọ bẹ́ẹ̀. Akatakiti lónìí ló bá ilẹ̀ dọ́gba. àwọn adáná ogun fún mi tí wọ́n bọ̀ ya òní ló gbomi ìjà kan náà wọ́n bọ̀ gbàwò láàrin èmi pẹ̀lú rẹ pẹ́pẹ́ yọ ọmọ ìjà bẹ̀rẹ̀. dákun Akatakiti dọ́nà babaláwo wo ló kọ́kọ́ gbẹ́ bọ̀rọ̀. Ọ̀rúnmìlà ni ètò òfin gan ni wọ́n fi hàn Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà ló ti kọ̀lé ọ̀run bọ̀ wá kọ̀lé ayé orúurú ẹ̀bọ̀rú ọ̀dà dídà ní Ọ̀rúnmìlà fi jọba lójú gbogbo Ọ̀rúnmìlà ìwọ mo fi tí mo fi jù ọ́. Akatakiti gbọ́ mi dáadáa bí n bá sọ ilé ìbọn bá ti mọ̀ ọ ti dé wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ nu ọ jàkun tán jẹ́mọ̀jẹ́mọ̀ oníṣègùn wo ló kọ́kọ́ ṣètùtù tètùtù rí ọgbà. bàbá mi ni bàbá mi eléyìí kò ní dá fún bàbá rẹ o kò ní dá fún bàbá rẹ o tó kọ́ ṣètùtù tètùtù ọgbà. Akatakiti ìfojú ilẹ̀ hàn lónìí ọ̀ní náà lọ o. Tani ọgàn ìlú òní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. níbo. ìjà tó ti tọ̀nà tí gbà wá kọ́ni kéékèèké bí irú ti yín lọ mo rú ẹ̀bọ mo dáwọ́ Ọ̀rúnmìlà mo tẹ́lídẹ̀ ẹ̀bọ mo dà lágbo Ọ̀rúnmìlà lónìí ló gbé ìdàjẹ́ ní. babaláwo tó bá fẹ́ dáfá lórí ní ẹni ó jáde kó wá bá mi oníṣègùn tó bá fẹ́ tọpasẹ̀ ọ̀run ọ̀hún dà oògùn pín sí níje. Akatakiti. báwo máa bọ̀ kí bá bọ̀ wíjọ́ tàbàfẹ́ kí bá bàfẹ́ fọ̀hún ọ̀nà ọ̀hún báyìí ní ọlọ́rẹ̀ ní gbé balaja bá lọ sọ́dọ̀ wọn agbó òǹgódú bólú sàbá lọ sọ́dọ̀ wọn agbó àjà bí eré bí ayọ̀ ní sèdí nínú ẹ̀rọ kẹ òjá aṣojú. Simi ejibanji mo bá jí olókùn sẹ̀sẹ̀sẹ̀ mo bá sẹ̀ ọ̀gẹ̀dẹ̀ sùsùsù tí mọ́lọ́kọ́ dìgbàró aṣọ tó jẹ́ aṣọ kú ni olúborí àwọn olóde èdò ọ̀pá ìyìn méjì àwọn olóde Ìbàdàn soso àwọn la fi pa soso àwọn. mo ti dòkìtì àwọn olóde èdò adájúgbà kò ní lẹ́lẹ́ tí sọ̀rọ̀ lẹ́wùjà nígbà tí bàbá mi ń bẹ láàrin ẹ̀wọ̀n ta Ọ̀rúnmìlà ń bẹ láàrin àwọn. ọ̀fẹ́ rà rè sá ọ̀fẹ́ rà rè. orí ni kò ní dọ̀la ọ̀dẹ̀ràn lẹ̀ mi mọ sọ bẹ́ẹ̀ fún. Akatakiti tẹ́tì rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbóhùn ẹnu mi o torí ayé patikẹ́ là ń gbóhùn ẹyẹ dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérègbè gbẹ́gun máa ń ní ọ lójú oorun èmi ni o bọ́ bá rí wúrúwúrú lórí àjà èmi ni ọ̀jẹ̀lẹ̀ ìjẹ́ kíkú ọ̀pá ọ̀kúlẹ̀ kan wọ́n sìn ọ́ lẹ́ẹ̀méje èmi mo wí bẹ́ẹ̀. láka mọ̀ sí bí èèyàn ń wájú èmi Akatakiti ọdẹ tí ó mẹ́rin sùn ò tí ì sí irú rẹ bí n bá gbọ́ kùrùkùrù lórí àjà mi ọ̀dẹ̀ràn lẹ̀. kò sí tí ò lè ṣẹlẹ̀ nílé ayé ṣá ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ orí mú wo ló pé ọ̀rẹ́ orí mú wo ló pé ó jábí ní wọ́n síbí lẹ́tọ̀ ọ̀rọ̀ wá pọ̀ rẹ̀ ọ̀rẹ́ òsì wo ló pé. torí àwọn ọ̀rọ̀ rúrùn kan ni mò ń gbọ́ bí mo ṣe ń bọ̀ ọ̀hún mo gbọ́ pé Láká ń bá Akatakiti jà sóbìnrin mo sọ wárí ọ̀rọ̀ wáyà mi lẹ́nu ó dàbí ọ̀rọ̀ òpònú. orí rẹ ti burú bórí rẹ ò bá burú ni ó yẹ kó mọ̀ pé àti Láká o àti Akatakiti o ọ̀rẹ́ báyìí ni wọ́n. nǹkan kàn mí kódà àgbo kàn mí ó mọ̀ pé Akatakiti àti Láká wọn ẹsẹ̀ náà nírọ̀ bẹ́ẹ̀ ni kò yẹ kí Láká máa bá Akatakiti dun ìyàwó torí mo mọ̀ sí Akatakiti lè ṣe. orí àlórí rẹ burú sẹ kí ló kàn tí Láká bá ń bá Akatakiti dun ìyàwó abẹ́ ẹ̀wà gbà mí ni ṣé wọ́n sọ pé Láká náà kéré ni Láká náà kéré nú ayé Láká ò kéré nú ayé bó bá mú Akatakiti. torí nítorí wí mo sọ bí pọ́sẹ́ sọ̀rọ̀ ó dàgbé kan tí mò ń sọ òyì o mo mọ tí mo sọ yìí mo mọ tí mo rí o Akatakiti ìṣẹ́rọ rírọ̀ yìí ó lè pa Láká dànù o. kò sí ohun tó jọ torí ọkùnrin báyìí òun ni Láká kò dẹ̀ sí ohun tóun náà lè ṣe. ṣe bẹ́ẹ̀ máa tẹ̀sẹ̀ tó ń sọ rẹ̀ sọ́rí bọ́sẹ̀ wáyé kíkéré mo kéré o kì í ṣe mímí fàájì yẹ mo lè gbàyàwó rẹ̀ bọ́sẹ̀ wáyé. gbà tó rèrè òun aburú nígbà tó ṣe pé odi ṣetán àti kú ó bá mi dùyàwó. mo lè gbàyàwó rẹ̀. ìlú ọ̀ ń bá tiẹ̀ jáde kú ọ. kíkéré abẹ́rẹ́ kéré kì í ṣe mímí fàájì yẹ. lójú mi náà ó tún sọ fún mi pé ó dá wọ́n bí ẹ lójú wọ́n. inú mi á máa dùn tí n bá ti rí o ara mi ó máa wá yá gágá inú mi á máa dùn bọ́ ọ ṣe ti ọkọ rẹ lẹ́yìn tí ń jọ rẹ tèmi Akatakiti inú mi dùn sí i torí àwọn ìyá tó ń wò ó àwọn alátìlẹyìn ọmọ o ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyàwó wa báyìí ẹ̀yin alátìlẹyìn wa ó wá yẹ káwọn ìyàwó wa náà mọ gbogbo àṣírí wa nítorí ijó ọ̀dágìrì ni o ìjọ tí ilé bá fẹ́ pa fírí sórí bó ṣe ń wò mí
bí mo ṣe tó yìí gbogbo àwọn èèyàn mi pátá ló mọ ibi tí mo fẹ̀yìntì ló mọ ibi tí mo súnmọ́ òòṣà tá a bá ń sìn tá a bá ti fi hàn ọmọ àbíyàwó yóò kàn parun ní ó yẹ kó ọmọ gbogbo ntọ́kọ rẹ fi ń ṣàgbára mo fẹ́ kó lọ mọ̀. bàbá ṣé ẹ fẹ́ gbọ́ tọrọ ṣé ẹ rí Akatakítí tó jẹ́ ọkọ tèmi tó nífẹ̀ẹ́ mi dáadáa kò sí gbogbo nǹkan tó fi ń ṣàgbára pátápátá tí ò fi hàn mí o kódà títí dórí àdó tí fi ń pe àwọn òòṣà mẹ́ta síta pátápátá ló fi hàn mí. àdóhùn ọ sì báyìí. bẹ́ẹ̀ ni. ọmọ àdóhùn náà ọ̀kàrí wá wò inú mi dùn ọmọ gbogbo ẹ̀ báwọn máa wá wo iṣẹ́ aládùn tí fi mọ́ lọ́n jagun èmi náà nírú ẹ̀ ń bè kan ó kàn kọ́ àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tá a sì ọ̀rọ̀ tí ìdílé náà ti ọ̀sán àjọsọ ọ̀rọ̀ ti yé ọ̀kàrí ọmọ tí ọkọ rẹ lẹ́yìn o ẹ ṣeun ọ̀kàrí o Àríkẹ́. ilé mi lọ padà gbẹ̀yìn sí. mo ṣàkọ́kọ́ kọ̀ jẹ́ mo ṣẹlẹ̀ kejì kọ̀ dáhùn ṣé tí n bá ṣẹlẹ̀ kẹta ṣé yóò jẹ̀bi iná. Láká ṣé nǹkan tí mo ní kò ṣe. ọ̀dọ̀ lójú ìporígi awo òlú ìporígi ìporígi awo òlú ìporígi ìyakuya lásán àkísà ń ya ibùkúbù làmì mi ń bù àṣẹ rẹ ni mo nílò. Láká ṣé tí mo ní kò ṣe. àbátálágẹmọ bá dá òun lò sókè ń gbà. Ṣàngó alágbẹ̀dẹ ọ̀hún ọkùnrin kan òbí méjò láàrú igi méjì ní dídó ìtàkùn mọ́tàkùn nínú ọ̀nà àṣẹnu ọ̀ká ìlú ọ̀ká ní gbé àṣẹnu èrè lẹ́nu èrè ló wà ọ̀rọ̀ tó kété bá bọ́ọ̀lù sọ́lá ìlú ẹ̀ gbọ́ ikú ò ní pàkìlẹ̀ àrùn kì í ṣe kínú torí kú ò ní pàkìlẹ̀ àrùn kì í ṣe kínú ọdún méjì kan lè jókòó sẹ́kùnrin bí ikú méjì kan tẹ́lára wọn ikú ò ní pọnà ikú ò ní palẹ̀. ariwo ẹkún ti sọ nílé wọn. olówó orí mi èmi ló dé tẹ̀ ń pariwo tẹ̀ ń ranjú kókókókó ariwo yín mo gbọ́ tí mo fi sá bọ́ta kí ló dé. sọ ọ̀ya wèrè ṣé wéèrè ò sí ọ arábìnrin mo ní gbogbo ìgbà tí n bá ti ń bínú kọ́ mẹ́mọ́ yọjú sí mi mọ́ ọ̀ya wọlé lọ wọlé lọ. nǹkan sí ọ̀nà mo dán nílé náà mo ti dẹ́lẹ́wù ìjà ẹ̀yin ìyá mi ọ̀pá kí àlàkí ajímọ̀jẹ̀ nǹkan tó lè gun ẹ̀yìn àpamọ́ lábàá pàpọ̀ ẹ̀yìn dáńdájú. kí ló wá ṣẹlẹ̀ báyìí. mo bọ̀. bí mo ṣe wà mí máa ṣàwọ̀ kí ni. àwo tí mo ṣe àwo kí n mẹ́mu ni mo ṣe o kí ni mo wá ṣe lé agbára báyìí. kọ́ máa tẹ̀ sọ fún yàn mo tó fi lè mú ẹ tó mi wọlé agbára Jágilégbò ẹ̀yin ayé mo máa bẹ̀yìn o ẹ̀yin tó dá ayé mo máa bẹ̀yìn mi ò jẹun tẹ́lẹ̀ kún o kọ́ máa ní kó máa lọ mú ẹ̀jẹ̀ mi ó máa fọ ẹ̀jẹ̀ mi tó máa fà mí tán ayé ò ní fẹ̀jẹ̀ mi mú. ṣé orí kìíní. oògùn abẹ́nugò torí ti bá ilé sọ́ọ̀lẹ̀. Lámbébé èrò bà. báyìí ti julẹ̀ Àríkẹ́ ò lóòótọ́ àjọ ń yọra wa fẹ́ ayé ò mọ̀ ṣé o mọ̀ tó o bá mọ̀ oníkòfò ọkàn o. Lámbébé ṣé o ti gbà wípé aya jagunjagun ni mí ni. mo mọ̀. tó o fi lè mọ̀ pé mo lè wọlé mo lè jáde ara mi mọ́. Lámbébé ìwọ ní sùúrù ṣé ẹ rí mo fẹ́ kẹ́ ẹ gbéra báyìí kẹ́ ẹ lọ rèé pa Jágilégbò mo fẹ́ kó dé ní àkọlẹ̀bò ó yá. obìnrin o ẹgbẹ́ wa ní kò sáyé ẹni ẹ ti kú ó ti ṣaláìsí. Lámbébé tí o bá ti di ọjọ́rọ̀ ariwo ẹ̀kọ́ á sọ. kóòrù tó wọ̀ Jágilégbò wá kọlẹ̀bò ẹ̀yin obìnrin ẹ̀yin lẹ́nu ayé o láàrin mi àti jọ ikú tó pẹlẹ́ dìyẹ kò rẹ̀ pẹlẹ́ wúrẹ́ o ikú tó fi pa ọkọ̀ ẹ̀ tó jẹ́ jagunjagun èmi tí mo jà kí ni mo ń jà lẹ́yìn kíkọ̀ mẹ́mu lásán kí jẹ̀jẹ̀ mu lásán má fi kú
ẹ má ṣé pa ìwọ mí fẹ́ dànù. jáde lébò ni. Mo nìṣó nìṣó. ọ̀dọ̀ bó ni máa gbà. nìṣó. Ojú ẹni ló lè mú wa. Àkàtàkìtì ìwọ ni mo ń pẹ́rí o ìgbín rẹ ti fẹ́nu kan yọ̀ dandan ní kò gbọ̀nà ọ̀run lọ èmi lákọ apájá orí gbogbo ẹkùn abi kàkà láyà àjàbí ìjìwọ̀lú ẹ̀bọra burúkú tí mo ra ọmọ lójú kankan èyí tí mo wí lónìí kàṣà iṣẹ́ Àkàtàkìtì ọ̀nbá mi dòbí tani ọ́ ọ̀fẹ́ pasán ni èmi àti ẹ àjọ ń dòbí yín pọ̀ ìwọ Àkàtàkìtì ìgbín rẹ ti fẹnu kọyàn lónìí dandan ní kò gbọ̀nà ọ̀run lọ ọkù lónìí o lémi láká èmi ogun mọ́tì jí ọ̀gẹ́gẹ́rẹ́ inú ẹ̀wà abiwájú kọ bí ìjẹ àráwà ó dúró pele mọ́ èmi ọ̀pá koroko tí ìyá di ẹ̀jádà gbẹ̀ngbẹ̀lẹ̀kú tí ń já tó ní tànà ọ̀pọ̀pọ̀ làgùnjá èmi àlù àṣejù bàbá ojú akẹ́kẹ́kẹ́ kọ́lọ́rọ̀ gbọ́ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ọlọ́rọ̀ ṣe èmi ìgbín kákáká ẹ̀bí sí káká ẹ̀bí sí ògbójú ò lè pàgbìn ẹwẹ́ kan lèmi pé ìgbéwé ń jẹ mi lójú ọlọ. òun rèé ibi àbáràn ó ṣe Ṣàngó lọ ní lọ ọ̀kàrẹ̀ Àkàtàkìtì o wọ́n gbọ́dọ̀ bọ́ bàtà àfọ̀sẹ́nu ọ̀nà rẹ lónìí o gbọ́dọ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra èmi mo wí bẹ́ẹ̀. èèwọ̀ ìjì ńlọ ọlọ́padà afẹ́fẹ́ láti darí ewé kó wẹ́lẹ́wẹ́lẹ́ òun rẹ̀ fúfúlẹ̀lẹ̀ ti darí ewé kó jàjà èmi ló dé ikú ò ní palẹ̀ ilẹ̀ yọ̀ tẹ̀ ikú ò ní pakire yéé kirukire èèwọ̀ òrìṣà yéé ikú ò ní palẹ̀ ilẹ̀ yọ̀ tẹ̀ ikú ò ní pakire àrùn kì í ṣe kínú o àwọn méjèèjì náà lè jókòó sẹ́kùn lẹ́kú ikú mọ́jú kọjá lára wọn ikú ò ní pọlọ ikú ò ní palẹ̀ ikú ò ní kankan tí ó fà tẹ́gùn sí ìwòsàn. Bàbá Àkàtàkìtì kí ló ṣe yìí. Ẹgbẹ́ra sọ ibi mi wà ibi mi bá dì mú ibi mi. Ẹgbẹ́ra sọ mo ti dì mú. Ibi ni o ti wá bí. Tẹ́bẹ̀lẹ̀ mo ti bá yín dì mú. Tẹ́wọ̀lẹ̀ gbà mí. Ká mi fún mi ká gbà wọlé alára ká sọ̀rọ̀ fún mi ká gbà wò déédéé o mo ti finú wẹ́nu mo ti jẹ́wọ́ arábìnrin sìkàsìkà gbàgbé àjọbí adánilóró wọn ti gbàgbé ẹ̀san wọ́n ṣe kàmọ́dóró ilé ayé ò gbàgbára níta wá sí lágbà bàbá gbogbo ìgbà kí ìgbà mo finú tán yan nǹkan ti ṣe mí. mo ti gbọ́ nǹkan ò ní ṣe yín. mo ti jẹ́wọ́ bàbá mo ti jẹ́wọ́. gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá gbogbo ẹ̀ mo ti gbọ́ ó yẹ ẹgbẹ́ra sọ ẹgbẹ́ra sọ bàbá. ibi ọkà mọ́ ìdá ibi ọkà mọ́ ìdá. bàbá ẹgbẹ́ra sọ. bàbá ẹ mọ̀